Princess Anike. Ọlọ́jọ́ ìbí òní ìjọyà. Ọlọ́jọ́ ìbí òní ìjọyà o. Ọlọ́jọ́ ìbí òní ìjọyà. Ìdèlì tó bẹ́ẹ̀ dé. Ọlọ́jọ́ ìbí òní ìjọyà. Ìjọ rẹ̀ dàbí bólúwàgbà. Ọlọ́jọ́ ìbí òní ìjọyà. Torí wọ́n gangan ló ń lò ní Ọlọ́jọ́ ìbí òní ìjọyà. Ìjọ lẹ́sẹ̀ rẹ̀ dà ó ti yá. Ọlọ́jọ́ ìbí òní ìjọyà. Àbójú kájọba ọ̀rọ̀. Ọlọ́jọ́ ìbí òní ìjọyà. Princess Anike. Ọlọ́jọ́ ìbí òní ìjọyà. Sílẹ̀ ló pè mí kíkí ọ̀dà. Ọlọ́jọ́ ìbí òní ìjọyà. Ó ní ọjọ́ bí rẹ̀ lè jẹ́. Ọlọ́jọ́ ìbí òní ìjọyà. Fourteenth of May ìtọ́dé. Ọlọ́jọ́ ìbí òní ìjọyà. Jó. Ọlọ́jọ́ ìbí òní ìjọyà. Ijó dá ó yá náà. Ọlọ́jọ́ ìbí òní ìjọyà. Princess Anike o. Mọ̀ sílẹ̀ ló pẹ̀lú lórí tó lè mọ kí ọ dáadáa. Ó lè bàbá òun kọ́ mọ òun àrídùnnú òun. Ìwà túbọ̀ ṣàpọ̀ ọdún láyé wà ní fọjọ́ ìgbé ìṣàṣemọ́ ni. Oníbọ̀ òdélé fádà rẹ̀ ò bàbá tó bí ọlọ́mọ. Anike o. Òkùnkùn nílé rẹ̀ olódò ọtí nípínlẹ̀ Ọ̀ṣun. Ìṣẹ̀sù ọmọ odò ọ̀rọ̀ Màlàrúkẹ́ ń bá lámàdèrè. Màrò tó kó torí sí ṣẹbọ bí kòdó bá gbẹ ìkorò ṣẹbọ bí kòdó bá farara àti sí àti kó lámúdọ́là ọkọ̀dó bá pẹ́ nílé olórúkọ yẹn ló bẹ̀lẹ̀ yẹn léèrè. ìyá ṣẹ̀sùn bímọ mẹ́ta yọ mí lóye mẹ́tẹ̀ẹ̀ta sì jọba olókùnkùn ọba rí eléṣìí ọba lè ṣe. Ìjàbẹ́ kọ́ ọmọ ògbóyè kọ́lá kàkẹ́ pé ó jà yí aṣọ yá dúdú òbí kóró ìṣèlè. Ẹ̀yin lọmọ orogún ilé là á. Ọba alárọ̀bájẹ́ ọlọ́pẹ́ yìí lè fádà rẹ̀ tó bí ọlọ́mọ. Anike o wà pẹ́ wà gbó ìwọ nìkan ojú kú oníkú rèwerèwe. Wà pẹ́ Anike oníkú rèwerèwe. Wà pẹ́ láyé wà débi gíga ìṣeré kò ní jẹ wò rẹ̀. Wà pẹ́ Anike oníkú rèwerèwe. Kò dẹ̀ní bọ́jọ́ lọ́jọ́ bí ló ní wọ́n sáré rẹ̀ láì pa. Wà pẹ́ Anike oníkú rèwerèwe. Àdìbò ti wù kó pẹ́ tó láì ìhò ní báwọn ọmọ bànújẹ́. Wà pẹ́ Anike oníkú rèwerèwe.